اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحوها وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات وبعد. هذا أقول يا الله تيو شوان مسلم أترى لكم كاتي جفون نبوة محمد صلى الله عليه وسلم أن تولوا بالك ولا لا تجي سببي من فقلكوا كيولوا ولا لون كما ملوري النبي نبقى كما لبان على النبي أتوا صحابة النبي أتبقوا مؤمنين مؤمنا تاريني لنا نبوة محمد صلى الله عليه وسلم títí tí ó fi di ọjọ́ tí ẹ̀mí ti ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́ títí tí ó fi di ọjọ́ tí gbogbo owó tá a ní dúkìá tá a kó jọ àtàwọn ọmọ tá a bí tí wọ́n nílò rẹ̀ kan tí wọ́n fẹ́ ṣe wá illa man ata Allah bi qalbin salim àyàfi ẹni tó bá padà sọ́dọ̀ ọlọ́run pẹ̀lẹ́bí òdodo tó bá dọjọ́ náà ọlọ́run má jẹ́ àròfo ọlọ́run má jẹ́ àpòfo ìwà tá a hù ọ̀rọ̀ tá a sọ ìrìn tá a rìn ṣe sí tá a ṣe táàbì gbọ́lẹ̀ síbi tí èkó ọlọ́mọdé ọ̀rọ̀ wa lọ́rùn wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. ní ìtẹ̀síwájú kútùbà wa tí à ń ṣe lọ fún wa lórí àdíìsì ẹlẹ́ẹ̀kejì nínú al-arba'una an-nawawiyya àdíìsì ẹlẹ́ẹ̀kejì tá à ń ṣe lọ fún wa òun náà ni síwájú lónìí ìgbà nílò láti fi àdàgbẹ́ ọ̀rọ̀ lónìí ọlọ́pàá fún mi fún wa. níbi tí akéwì àwọn adé ọwọ́ náà níbi tí àlejò wọ́n bá nẹ́bì ó ti ń bí lórí pé àkùdúró ní ẹni ìmáàlì pé ìwà nẹ́bì àlàyé bá mi ń pè nígbàgbọ́. náà tí ó bí wo gbàgbọ́ tọ́lọ́wọ́ bá àlejò ọlọ́run wa bí tá a ti fẹ́ tẹ̀síwájú lé nìyí. àwọn wo làwọn òjíṣẹ́ ọlọ́run àwọn tọ́lọ́wọ́ bá àlejò ọlá tó rán wá sílé ayé ní
àsìkò sásìkò nígbàdégbà bọ́lá bá ti rí wípé ẹnìkan náà wọ́n lọ orí ilé ayé tó ti ń bàjẹ́ lọ àwọn ti ń kó lórí mílà wọ́n ti ń kó lórí ìlànà ọlọ́run tó fẹ́ lómi ìránṣẹ́. nígbà tó ń lo ìṣẹ́bí tiẹ̀ tó lọ lọ bẹ́ẹ̀ ọlọ́run tó ń lò mí wá ọlọ́run Ibrahim ọlọ́run ọmọ bẹ́ẹ̀ ọlọ́run Yusuf ọlọ́run Musa ọlọ́run Isa lórí wa parí ẹ̀ lórí anábìwá Muhammad sallallahu alaihi wasallam. gbogbo wọn pápá láàrú wà ní ìlú bẹ́ẹ̀ àpàdé iṣẹ́ kan náà ni gbogbo wọn wá jẹ́ láyé wọn jíjẹ́ méjì.
sọ wọ́n ní rọ́ọ̀nù bẹ́ẹ̀ rí àti iwájú àtẹ̀yìn. Mùsùlùmí bẹ́ńbì ọmọ ìlú wa tó jẹ́ chiefu Mahmude àwọn èèyàn wá bá wọn yọ̀ǹde èyí ò sọ̀rọ̀ ẹlẹ́sìn rárá everybody ní bẹ́ńbì ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àwọn kan travel wà lórí ẹ̀rọ pé máa mú un bọ̀ lórí.
ni wọ́n jáde wá kí náà mú yẹn o Abidjan Ògbómọ̀ṣọ́ Abidjan olórí àwọn oníṣẹ̀ṣe ara àwọn oníṣẹ̀ṣe ìlọ jáde wá kí máa mú ní ìṣe ń wo Ògbómọ̀ṣọ́ àjàṣẹ́ sí ìdára kò sí wàhálà kankan. Síwájú ilé wọn láti kí ìmáàmù káàbọ̀ mùsùlùmí kírísítẹ́nì ó ń ṣẹ̀ṣẹ̀ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń kí máàmù bẹ́ẹ̀ káàbọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n sì rí gẹ́gẹ́ bí ọmọ ológo ìlú àtọkùnrin àtobìnrin àti mùsùlùmí àti kírísítẹ́nì àtọ́sẹ̀ṣẹ̀ ní kí máàmù.
ẹjẹ́ ṣe sùúrù díẹ̀. ẹjẹ́ ṣe sùúrù torí tó lọ́hùn. mo kí gbogbo wa púpọ̀. babaláwa kí wa kú gbogbo wa kú lé. mo kí ọlọ́run kó má ṣe àbámi dúró tì. olúwa bá wa dúró tì í. lónìí eléyìí tẹ́ ẹ fi hàn sí mi. eléyìí tẹ́ ẹ fi hàn sí ọba ìmáàmù yìí. mi ò retí ẹ̀. àwọn ò retí ẹ̀. nígbà mo sì gbọ́. ìgbà wọn sì gbọ́ rẹ̀. mo ní ẹ jọ̀ọ́ ẹ má ṣe. ẹ dákun ẹ má ṣe báyìí. mo ní ẹ má ṣe. ẹ má ṣe báyìí. ẹ sì takú ẹlẹ́sìn. ẹ sì takú ẹlẹ́sìn. ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi. ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí ìmọ̀. èyí tó jù bẹ́ẹ̀ lọ. èyí tó jù bẹ́ẹ̀ lọ. ọlọ́run ṣe àbá wa ṣe fún yín. ọlọ́run bá wa ṣe fún yín. olúwa bá mi sọ fún kálukú yín. ntí mo lè sọ fún yín ní ìsìn. ìtí bàbá lè sọ fún gbogbo wa ní ìsìn. ẹ jẹ́ àfọkàn wa balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. ẹ jẹ́ àfọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. kò ní í sí nǹkan kan. kò ní í sí.
gbẹ́kẹ̀lé nǹkan kan o. a gbẹ́kẹ̀lé nǹkan kan. a lágbára o. a lágbára. a lóògùn. a lóògùn. a lákàbá. a lákàbá o. a ní pàrọ̀. a ní pàrọ̀. àmọ́ lẹ́sàárù. kí ló fà tá a fi gbẹ́kẹ̀ lọ́lọ́run. kí ló fà á tá a fi gbẹ́kẹ̀ lọ́lọ́run. torí bá a mọ̀ pé ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ẹnìkan kan ò bá ti ká Ọlọ́run. ẹnìkan kan ò bá ti ká Ọlọ́run. Àwa náà sì ní nǹkan míì lẹ́yìn Ọlọ́run. a ní nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ipa ẹnìkan kan ò ní ká wa. Ẹni tó wù kẹ́ni ọ̀hún pé rẹ̀. ẹni tó wù kẹ́ni ọ̀hún máa pé rẹ̀. nítorí ọjẹ́. Ipa rẹ̀ ò ní ká wa. torí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. ẹ jẹ́ àfọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run sókè ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ wí fún wa tí àwọn fẹ́ fún gbogbo wa. òun ni wípé mo kọ́kọ́ fẹ́ bẹ̀ wá ká má bínú. àfẹ́ bẹ̀ wá kí a má bínú. ọ̀pọ̀lọpọ̀ ní ìdágbére ńgbà mọ́ ń lọ mọ́ta. ọ̀pọ̀lọpọ̀ ní bàbá ìmọ̀. ṣùgbọ́n gbogbo ẹni tó wá mọ́sálásí. gbogbo ẹni tó wá mọ́sálásí. tó wá jímọ̀. tó wá kí jímọ̀. lọ́mọ̀ pé mo dágbére. lọ́mọ̀ pé bàbá mi dágbére. ẹni tí ó sì wá bí. ẹni tí ó sì wá bí. aláàdágbére fún òun lọ. torí bẹ́ẹ̀. gbogbo ẹ̀yin tá a dágbére fún. ẹ̀yin tá a dágbére fún. tínú ń bí. ọdún méjì. ẹlẹ́ẹ̀kẹta. kí n tó káwọn tó ṣàdúrà. mo dúpẹ́ lọ́dọ̀ wa púpọ̀. à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. ẹ ṣe ń tí ó jọ mí lójú pọ̀. ẹ ṣe ń tọ́jọ ìmáàmù lójú púpọ̀. mo rò pé ńgbà tí ìsìn lé. bàtà wọn ò sí ń lé. mo rò pé ẹ̀ ní wájú mọ̀ ni. àrùkọ ìwájú náà ní pẹ́ẹ́pẹ́. ìgbà tí ìsìn lé. bàtà ò sí ń lé. mo rò pé ẹ̀ ní lọ yídì ni. àrùkọ ìní lọ yídì ni. jímọ̀ wá kú. jímọ̀ wá kú. ọ̀fàyà. ọ̀fàyà. yídì kú. yídì kú. akíwa púpọ̀. ọlọ́sẹ̀ àbámi dúró ti ẹ̀yin náà. àbámi dúró ti kálukú. wàlálà ìlàhà ìlàlá. gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wọn à ń dúpẹ́ lọ́dọ̀ wọn púpọ̀. mo dúpẹ́ lọ́dọ̀ wọn gan o. lọ́dọ̀ wọn gidi gan. wọ́n kú àdúrótì. wọ́n kú àdúrótì. àwọn olóṣèlú ńláńlá nínú ìlú. àwọn olóṣèlú ńláńlá nínú ìlú. àwọn ọlọ́lá àwọn ọlọ́lá nínú ìlú. mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo àdúpẹ́ lọ́dọ̀ wọn. ọlọ́kùnrin máa ṣàbọ̀ àdúrótì. ìjọba ni dúrótì wọn. àwọn àfáà nínú ìlú. àwọn àfáà nínú ìlú. mo dúpẹ́ lọ́dọ̀ àwọn náà. àdúpẹ́ lọ́dọ̀ wọn náà. pàtàkì jùlọ. pàtàkì jùlọ. bàbá wa Sheikh Alim. tí wọ́n bá mi mú ààyè lọ́wọ́. ọmọ ààyè náà lọ́wọ́ tí mo sì gbé. lọ́wọ́ dáadáa. ó sì mọ lọ́wọ́ dáadáa. ọlọ́mọ ṣe àbá mi dúró tì wọ́n. dúró tì wọ́n. ọlọ́lá ìlàhà ìlàlá. gbogbo àwọn àgbàlagbà. gbogbo àwọn àgbàlagbà dáadáa. àdúpẹ́. gbogbo àwọn ẹ̀yà alásàlátù. àwọn alásàlátù. dúpẹ́ lọ́dọ̀ yín. àdúpẹ́. gbogbo ẹ̀yin ọ̀dọ́. àwọn ọ̀dọ́. mo dúpẹ́ lọ́dọ̀ yín. àdúpẹ́. ọlọ́run kò má ṣe àbá mi dúpẹ́ fún. ọlọ́run dúpẹ́ fún kálukú. ọlọ́run bá mi ṣe dáadáa. ọlọ́run bá mi ṣe dáadáa. ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún kálukú. ọlọ́run la hawla wala quwwata illa billah yóò rẹ̀ káńsù. káwọn tó gbọ́ bí àdúrà. wọ́n ń bọ̀ àti mọ́mí káńsù náà. orí bá àbá kí mọ́mí káńsù. wọn ò ní mọ̀ pé káńsù mi ò sí ń bò mí. kò sí ń bò mí. tọ́lá ni tí lè mọ́mú ò sí láàárín wọn ò ní jẹ́ káńsù. kí n tó kí mọ́mí káńsù. kí ọ̀rọ̀ tó kí mọ́mí káńsù. àwọn kan ń bẹ. àwọn kan ń bẹ. tí mo gbọ́dọ̀ fa àyè yìí kí. táwọn gbọ́dọ̀ fi àyè yìí kí. àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa. àwọn tó nífẹ̀ẹ́ wa. púpọ̀ gan. púpọ̀ gan. èmi ò mọ̀ pé mo fẹ́ lọ Mọ́kà. àwọn mọ̀ pé àwọn fẹ́ lọ Mọ́kà. mi ì sì palẹ̀mọ́ ẹ̀. àwọn ò sì ní palẹ̀mọ́ rẹ̀ rárá. kódà ká sọ pé mo palẹ̀mọ́ ẹ̀ ni. kápẹ́ wọn palẹ̀mọ́ ẹ̀ ni. eléyìí tí gómìnà fún mi. eléyìí tí gómìnà ẹnjìnìà Ṣèyí Mákindé. tí wọ́n fún mi. tó fún bàbá imam. òun ni n bá lọ. òun làwọn ò bá lọ.
láti fi pọ́n gómìnà lé. láti fi pọ́n gómìnà lé. pé gómìnà ṣe dáadáa. gómìnà ṣe dáadáa. ọlọ́mọ ṣàbá wa dúró ti gómìnà. wọ́n torí ibílé ṣe rí. torí ibílé ṣe rí. èmi náà ò fẹ́ fi lélẹ̀. àwọn náà fẹ́ fi lélẹ̀. ṣùgbọ́n ńgbà tí nǹkan tó wá níbi tó ti lágbára. ìgbà tí nǹkan wá níbi tó ti lágbára. tí ò ṣe é kọ̀. ó ṣe pé kíkọ rẹ̀. yóò dàbùkù. yóò di àbùkù. yóò dẹ̀tẹ̀. lóye lọ. lójú bàbá ó lọ. ní ó jẹ́ kí n dárúkọ àwọn bíi mẹ́ta kan. lóye káwọn dárúkọ àwọn bíi mẹ́ta kan. láti kí wọn. pé wọ́n ṣeun. àkọ́kọ́. ọ́fíìsì national security.